ṣé o yìí tá dé rojọ́ kí n gbọ́ ayé fẹ́ gbọ́ ń tọ́sẹ̀lẹ̀ láàrin wa àti Mágàjí. ọmọ sọ̀rọ̀ òkè. ẹ ṣeun adúpẹ́ o bíbí náà máa ń bí ni àfi bí mo ṣe rí i pé Mágàjí Skelebe ló bá ní àjàǹkókò ìyáálé ni mo níbo náà ti ń ṣerú ẹ̀ ìyáálé ebo náà ti ń ṣerú ẹ̀ kò jọ ṣé èèyàn máa ń gbé ọmọ ọgbà lórí ìyá àgbà ni mo wá ní láyéláyé àgbà kí wà lọ́jà o kórè ọmọ tuntun wọ́ mo fi ní wọn àfẹjọ́ sùn yìí. ládéhùn gbẹ̀ ń fẹ́ra yín ni. aládéhùn tí bẹ́ẹ̀ mi mo kọ́kọ́ wọlé ó wá yẹ wá àjàkókò wá wọlé ó gbédé sáà ló bá ní ìyáálé ni ìyáálé ebo kò jọ. àìsọ fún yẹn tábà fẹ́yàwó léèyàn. èmi ò wá bá jiyàn náà. bẹ́ẹ̀ bá sọ fún yẹn níjó ṣeéṣe. bàbá alẹ́ mi ò bá jiyàn ṣé bọ́ọ̀ ni ó ní òun fẹ́ mọ fa wàhálà nù ayé ètò torí wàhálà lèmi rí. ta ni. Skelebe ni. bóyá wọ lóní lónìí lámọ̀ gbogbo àgbáyé ló dẹ̀ ń wò wá. èmi mo ní lọ́wọ́. bóyá. ní kó mọ sọ wípé èmi ti di ìyàwó èmi ni mo kọ́kọ́ wọlé tó bá kọ́ wọlé ní ìyáálé ó wá ní àjàkókò ní ìyáálé mo ní kò jọ. ṣé mo lè pè é. ẹ lè pé o. kábàárà wa sọ̀rọ̀ aláwọ̀ máa di ibà kì í bá tó dèrò gẹ́. bẹ́ẹ̀ bá ń rẹpẹ̀tì mo lè ṣe pé o. Skelebe kí ló dé. bọ́ọ̀ nílé rẹ ṣe ń dùn sí. bẹ́ẹ̀ là á bí ni. sọ̀rọ̀ jáde. bẹ́ẹ̀ là á bí ni. pé kí ni. sẹ́ẹ̀rí ọmọbìnrin ẹyin. ó ṣe nǹkan kan tó dùn mí. kí ló ṣe. ó wá bá mi ó ní ẹ̀yìn ìyá àwọn kan o wọ́n ṣàìsí o ìyá òun kan ṣe gbá o èmi ń wò òun ràn láti bí oṣù kan lẹ́yìn èmi ń wò òun ràn láti bí oṣù méjì lẹ́yìn pé ṣé èmi wà mọ wò òun ràn báà ní ṣé mi ò ní bóun ṣòkú nẹ. tá a sọ báwọn. ẹ tó sọ bẹ́ẹ̀ rè. sọ̀rọ̀ òkè dáadáa sọ̀rọ̀ òkè dáadáa. ó ní. àgbọ̀sìkà tí gbẹ́jọ́ etí kan dá èmi ẹ ṣe bẹ́ẹ̀. àgbòsìkà ní bá gbẹ́jọ́ ẹnìkan dá àgbòsìkà wọn máa kó. sẹ́mi lọ́ọ́ ranjú mọ́ ṣé mo ti ìdájọ́ ni. ìyá mo ti dà sẹ́ẹ̀rì bó ṣe wà. lọ́nà kílẹ̀ gbẹ́jọ́ wá bá mi kílẹ̀ tí mo rẹ́ pé wá lè mi ni. ẹgbẹ́ yìí náà ẹ̀ ń ṣeré ní. lẹ́kùn lágbà fún wọn. ẹ̀ lọ́ọ́ máa ranjú mọ́ mi. ẹ̀yin ranjú mọ́ yín o ẹ̀yin ranjú mọ́ yín ẹ̀yin lẹ́kùn lágbà fún wọn. kí ló ṣẹlẹ̀. so ó wá ní pé ìyá tó kú pé ṣé mo wọ̀ ọ́ràn ṣé ní ẹ̀bọ̀ ọ̀dá sí ni gbogbo àwọn ọkọ àwọn mẹ́ẹ̀ ètò ti ra màálù ètò ti ra ata ètò ti ra nítorí ọ̀rà. mo mọ̀ pé wọ́n ti màálù méje ni wọ́n gbé lọ́bẹ̀. ogún màálù mo fẹ́ gbé. èmi nu o. kẹsẹ̀ yìí ogún mo fẹ́ gbé. Mágàjí tí wọn kọ́ lẹ́kọ̀ọ́ láti lé. anyway kò ṣe wé lórí tó kí ni. lọ́bẹ̀ ṣé wàá mọ tó wá ṣe bó ṣe wà yìí kó yè tá dé kó mọ sọ fún mi pé èmi ò máa ṣènáwó ìnáwó kí mo fẹ́ máa ṣe sẹ́ńtì àná rẹ̀ sẹ́ńtì òníyàwó sànà rẹ̀ máa kú ni. sọ bí ìyàwó ẹ ní. ìyàwó ta ni. ẹ bá ń bí léèrè pé ṣé mo sanwó orí rẹ̀. ọ̀ya gbà kínní. Mágàjí wàláì tàlà orí yín ò pè. ẹ̀yin náà ní gbéraga. orí yín ò pè. ọkọ rẹ̀ ní bá wù ú. orí yín ti wọ́wé. tí pàṣípàá pé orí yín wọ́wé bí igi tẹ́ pé kò ṣe wé lórí ẹ̀ mọ́. mo fẹ́ bẹ̀rẹ̀ sà ṣé à ń sanwó orí yín. bàbá ẹ mọ́ tọ́ bẹ̀ ń wọ́n tọ́. bàbá ẹ mọ́ tọ́ bẹ̀ èmi ọ̀tọ̀. bàbá àní ẹ mọ́ tọ́ bẹ̀ ṣé ń lè jáde. bàbá ẹ mọ́ tọ́ bẹ̀ ṣé wọ́n sanwó orí ẹ̀. fẹ́ẹ́ dájọ́ bàbá ẹ mọ́ tọ́ bẹ̀ etí òbí ó ní ọdá ẹni tí mi dájọ́ nu dá lóhùn ṣé à ń sanwó orí. mo sáwọn pati bímọ mẹ́ta. ṣé à ń sanwó orí. mo sáwọn pati bímọ mẹ́ta. wọ́n sanwó òkú mi. ìyàwó náà nìyẹn mo ti bímọ mẹ́ta. ee lọkọ. ní ìrọkọ. wọn ò mọlé wọn ò mọ kan sọ ọmọ bàbá ẹ. ọmọlé o mo mọ bàbá ẹ o. ẹ ṣé à ń sanwó orí. bàbá ni ẹ mọ tọ bẹ mo sá ti bímọ. ẹ mọ tọ bẹ ẹ mọ tọ bẹ ṣé ẹ fẹ́ kí ṣé ẹjọ́ tẹ fẹ́ dànù. irú yín pọ́n gbòòrò kẹ́. ó dà pé irú nǹkan tó pé iná lẹ̀ ń jẹ́ o. náà ni ní tí ọjọ́ sanwó orí rẹ náà nù. torí kò yẹ kẹ́ ẹ tí ìgbẹ́jọ́ èèyàn ọ̀rọ̀ kọ̀rọ̀ ọ̀rọ̀ bú tó máa sọ nìyẹn náà ni ọjọ́ wọn ní ọjọ́ sanwó orí ẹ̀. àgbàlagbà sí ní sọ́fin gbowó kọ́ sọ́fin gbowó. ọmọ èké ìsẹ́ni ọ́ bẹ́ẹ̀ ni ọmọ èké ìsẹ́ni ọ́. mo ti pọ̀ pa bọ́ọ̀lù bàbá yìí. wo tó o bá sòkú wèrè kan ntí wọn da lẹ́jọ́ nìyẹn. àjẹpọ̀ máa lè ní tí mo bá ṣòkù. èlò sí tiẹ̀ náà èmi náà kúlẹ̀ lè ṣòkù tẹ́lẹ̀. wèrè rẹ náà tó yẹ pé gínígíní ló ń sẹ èyí tẹ́ tí wọ́n á gbé ẹ̀rọ lọ́kọ rí ẹ lọ fẹ́ kejì. ẹ ní sùúrù o bó ṣe wà yìí tí n bá ní mọ́ tẹnu bọ̀rọ̀. tẹnubọ. ẹ ní wọ́n pè pólíbàgì ló gbé gbójú wíńdò nígbà tá a fẹ́ fẹ́ra. orí ẹ ni òsàn tí ó gbà. mo ní kó já ṣe wẹ́dẹ̀ onírọ̀ oní pariwo lé àwọn pé pólíbàgì ti tó. irọ́ ti ba tiẹ̀ jẹ́ gbogbo orí rẹ kúrú bó sì irọ́ lọ́ ba tiẹ̀. èmi ò sọ bẹ́ẹ̀ o ó ní pé
tí n bá mọ̀ pé mo nífẹ̀ẹ́ lóòótọ́ o ní tó bá ti yá tó lọ́n bá ṣògbó olóòsàn kan rí mi. ok ọ̀tọ̀ kí lórí lára àjàǹkókò tó jẹ́ pé ọ̀wọ́n akọ̀yà lélẹ̀ òmùyàwó. mi ti wá jáde mo ṣe wà yìí. yes kẹ. jáde lọ mo dẹ̀ pàdé apọ́nmẹ́pọ̀ rẹ̀ mi tẹ́ bá wọ ẹgbẹ́ mi ń bì ẹ̀rí awọ ẹlẹ́wà kan lẹ́gbẹ̀ẹ́ mi. mò ń wòye náà olówó Dubai. ọmọdún bẹ́ẹ̀. kí lọ fẹ́ ń bẹ̀. olóòlò ó sì tún gbà fún yàn olóòlò ọgbà ó fowó tún mi ṣe ọ̀dẹ̀ tó ń gbà. obìnrin fowó tún ọ ṣe òfò tó bìnrin ṣe. kò sẹ́ tí ò lè ranra wọn lọ́wọ́ àjọ wà fúnra wa ni ọmọ yìí ó yàtọ̀. kí ló tún wá ní tí ń wù ọ́ tó bí ju ti ṣe ń lọ. ẹjọ́ túlẹ̀ ń bì. ń gbọ́. nǹkan kan gbẹ́nu rẹ̀ tí ó bá sọ̀rọ̀ báyìí. tẹ bá ń ṣeré ìfẹ́ lọ. ètò máa wí. alápámá ti jẹ ọkùnrin. ìyá máa fi pọ̀ mọ́ra wọn. jẹ́ ń gbọ́. ọ̀dà bẹ́ẹ̀ ó dùn mọ́ mi tí òye ṣe ń wòye tádé alájì ṣé òye tádé ọmọ pé owó àgbè lànà èmi tí màá ṣiṣẹ́ àgbè lọ tí màá kéwì lọ tí mo kówó dé tí màá wá kó fún Skelebe gbogbo owó tí mo kó bọ̀ láti Dubai ni mo kó fún tí n bá lójú agbo tí n bá ti pawó mo máa ń kówó sátàwọn onílù mọ́ ń lé mi tí Skelebe ọmọ kó abíàga ẹ̀sán kọ gidi yánu. kó abíàga. ní mo fàásì owó sí àbísẹ́. kí lọ́lọ́ ń fẹ́ sẹ́ńtọ̀ ń fẹ́ lẹ́nu. ẹbí tí mo wá mọ fámìlì ọkọ mi tí mo mórí kí ọkọ mi. ẹwọ láyé pa jẹjẹrẹ ẹsẹ ṣé o jàre yóò dá fún ọ. Skelebe olómi ọkọ mi ti kú èmi nìyálé. yóò gbogbo àgbáyé mọ̀. yóò wàhálà ó ṣẹlẹ̀. orí rẹ̀ kọ̀kẹ́. oyè tá a dé. wàhálà ó ṣẹlẹ̀. kò ní karamọ̀ kò tó mojú orílẹ̀ ọlọ́pàá máa kó gbogbo wa. ẹja gbọ́n tẹ́ ń wí o. tàbí dọ̀la ọmọ epo rẹ́gí omi òtútù náà ni ó pa ọ́. olólùfẹ́ mi sìrìtì mi dìyà mi àyànfẹ́ mi ó tó èmi gan fẹ́ lè gbà ọ́ lọ́wọ́ Skelebe. bàbá bẹ́ẹ̀ kẹ́yìn máa mú lọ. mọ̀ ń bọ̀ kí ọkọ ẹ̀. ẹ wo mi ò rí ẹ wo bàbá ẹ wo ṣẹ́rí ẹ wo bàbá ṣẹ́rí. kò sí nǹkan kan ó lóun ò sòkú ẹjọ́ mi rèé má rojọ́ ó lóun ò sòkú torí kò sanwó rí oníyàwó olóòmí ọmọ kẹ̀kẹ́ ṣe pé ọkàn máa tìyàn ní pé ọkọ̀ ojú gànà lọ́wọ́ níkà. èmi kọ́ o bàbá èmi ò ṣe bẹ́ẹ̀ yẹn o èmi kọ́ ẹ má dájọ́ bẹ́ẹ̀ yẹn o. ẹ padà wá jọ́ mẹ́jọ.